Ó ṣeé ṣe kí wàhálà àánú ẹgbẹ́ àwọn onímọ́tò National Union of Road Transport Workers NURTW lórílẹ̀‐èdè yìí ó ṣeé ṣe kí wàhálà náà kó dópin láìpẹ́ yìí o, pẹ̀lú bí ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ti fẹ́ dá sí wàhálà náà báyìí tó sì ti fẹ́ yanjú wàhálà tó sọ ẹgbẹ́ náà di ẹni tí kò ní ààrẹ báyìí. Ẹ̀rọ rántí wípé látìgbà tí ààrẹ ẹgbẹ́ NURTW tẹ́lẹ̀ Alhaji Ìbíkúnlé Bàrúwá tó ti fẹ́ ṣe sáà kejì ìní ọ̀rọ̀ ti di wàhálà tó di pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n lé ọkùnrin náà kiri tó sì jẹ́ pé alága ẹgbẹ́ NURTW ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ Alhaji Tajudeen Àgbẹ̀dẹ ìní wọn náà fẹ́ fi ṣe ààrẹ ẹgbẹ́ NURTW lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n lójijì ni ọ̀rọ̀ máa tó dàrú tí gbogbo ẹ̀ di fọpọ̀yanrin tó fi di pé àti Àgbẹ̀dẹ àti Bàrúwá kò sí èyí tí ó lè dé ipò ààrẹ NURTW mọ́ báyìí tó sì jẹ́ pé adelé ààrẹ èèyàn kọ́mírèdì Isa Ọ̀rẹ́ ìní ó jẹ́ olórí ẹgbẹ́ NURTW lórílẹ̀‐èdè yìí báyìí. ṣá o láti bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn nìròyìn ti ń lọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi òtẹ̀ lu gbajúmọ̀ ọmọlẹ́yìn ẹni tó jẹ́ alága ẹgbẹ́ NURTW ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ èèyàn Alhaji Musiliu Ayinde Akínsànyà tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Oluomo láti di ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW lórílẹ̀‐èdè yìí tí wọ́n sì ní Tinubu ló ní kí MC Oluomo gbé ipò NURTW ti Èkó tó wà níkàáwọ́ ẹ̀ sílẹ̀ fún Alhaji Mustapha Adékúnlé tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mustapha Sego nítorí pé òun fẹ́ kí MC kó máa lọ sí Àbújá. ṣá o ní inú ọ̀sẹ̀ tá a wà yìí ìní Isa Ọ̀rẹ́ èèyàn adelé ààrẹ ẹgbẹ́ NURTW ó máa ṣàbẹ̀wò sí mínísítà kékeré fọ́rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè yìí èèyàn Minister for State for Labour and Productivity arábìnrin Nkiruka Onyejiọcha ní ìlú Àbújá. Nígbà tó sọ̀rọ̀ Nkiruka ní gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nínú NURTW ìní yóò dùn gbàgbé láìpẹ́ yìí ó láwọn ti fẹ́ dìde sí i àwọn ti fẹ́ yanjú ẹ̀ nítorí pé ẹgbẹ́ NURTW jẹ́ ẹgbẹ́ kan pàtàkì tí ó wúlò púpọ̀ lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ ló ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti jẹ́ kó di mọ̀ pé òun kò fẹ́ wàhálà níbikíbi lórílẹ̀‐èdè yìí àti inú gbogbo ẹgbẹ́ tó bá ṣe pàtàkì fún orílẹ̀‐èdè yìí tó sì ní fún ìdí èyí òun yóò dìde sí ọ̀rọ̀ NURTW báyìí o. Bẹ́ẹ̀ ni ìjọba kò ní lajúlẹ̀ kí ẹgbẹ́ náà kó di ìdàkudà tó sì ṣèlérí pé ìjọba àpapọ̀ yóò rí wípé ẹgbẹ́ NURTW ó ní ojúlówó ààrẹ ní àìpẹ́ láì jìnnà ìyẹn nínú ọdún tí a wà yìí náà.